Não, visito. Que ló sọ? Ó ti gbé sí. Okay. Fila. Yakubu odito. Ungbona kaka odito. Dale. Ya lo bá mọ́mì. Mọ́mì dà. Mọ́mì kò sí mi. Bọ́ mọ́mì wá. Ok, má nìṣó. Ya lo bá mọ́mì. Kí ló fẹ́ ṣe? Alàǹgbá. Ṣé o fẹ́ lẹ̀ òkúta mọ́ alàǹgbá ni? Ya ju òkúta lẹ̀ jùlẹ̀. Jùlẹ̀. Ó dà bẹ́ẹ̀. Mọ́mì dà. Mọ́mì wà ń bẹ̀. Ja. Jakub, awo bàtà rẹ padà. Kí ló ń ṣe? Jakub fẹ́ gùn. Ok. Ẹ yá sọ̀kalẹ̀ wá. Uparę na wodę. Yeah. Jeszcze raz. Ẹ yá gùn. Kí ló wí? Ẹran ó ti sá lọ. Ọ̀yà, já lọ wò wọ́n lẹ́gbẹ̀ẹ́ lọ. Àwọn dà. Ẹran dà. Já lọ báyìí. Ẹran lè wà níbí báyìí. Báyìí ẹran wà níbí. Yakub, wo mama tí ń bọ̀. Sọ́nà tí mama tí ń bọ̀. Sọ́nà tí mama. Yakub, Farida, ẹ padà, ó ti tó, ẹ padà, ẹ máa bọ̀ wá, ó ti tó, mo ní ẹ padà, ẹ máa bọ̀ wá. Farida tẹ́ bá fi lọ ẹ jìyà ni, ẹ máa nìṣó nílé, bàbá yìí o, ọ̀ya kúkú bàbá yìí o, ọ̀ya máa sún nílé, bàbá yìí o, ó dàbọ̀ o.
Bata. Bata any bata iti bole. Oya wo bata re. Oya gun kẹ̀kẹ́. No. No, it be by one. Kindly subscribe to our YouTube channel Yoruba Pikin and remember to hit the notification bell to enjoy more of our videos. Thanks for watching. Bye. Odabo.